Ọmọ ènìyàn kí ló ṣe yín tẹ́ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Aráyé ẹ̀yin wá yín padà o, ẹ jẹ́ ká gbọ́ t'Olúwa. Àwọn kan wà tó bá ti ṣèkà lójúmọ́ ara wọn ò ní báyìí, tó bá wà lórí ibùsùn báyìí ẹni tó máa ṣe the next kà fún lọ́ máa wá. Ọlọ́run máa gbà mí lọ́wọ́ èmi àti wọn, ó máa gba èmi àti ẹ lọ́wọ́ wọn. Àwọn ìka ènìyàn wọn, àwọn ẹranko bá ṣàní bí sọ pé ó ní ibùgbé ayé kún fún ibùgbé ìka. Àwọn ìka ló pọ̀ jù náà ayé, wọ́n burú. Ó ní èèyàn burúkú ti burú láti inú ìyá ẹ̀, kò gbọ́ ẹ̀tù lójú. Ó kọ́lé fún wọn, ra mọ́tò fún wọn, ó ra aṣọ fún wọn, ó fún wọn lówó. Owó ìran tó máa mú lọ lé babaláwo. Ẹnikẹ́ni tó lọ ìrìn àjò ìbànújẹ́ torí èmi àti àlọ́ rámìrámìrọ́ máa lọ. Ẹnikẹ́ni tó ń ṣèpàdé lọ́sàn-án lóru lórí ayé mi àti gbogbo búburú tí wọ́n ti ní kó ṣẹlẹ̀ sí wa, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wọn. Sọpá mi iṣẹ́ ibi wọ́n máa dà lé wọn lórí. Bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ búburú tó ń ṣe lórí ọ̀rọ̀ ayé mi àti ó máa yí dà lé wọn lórí. Ẹlẹ́lù ló máa gbé nǹkan, sọ pé ẹlẹ́lù ló máa gbé, orí mi ò gbà pọ̀dé. Ìka pọ̀ jù nú ayé yìí. Tó bá bò pa bò bá ọbọ lẹ́sẹ̀, tó bá ti ń dára fún ẹ tó ń ṣe rere, inú màmá bí wọn ò nínú dídì sí ohun rere kan. Bẹ́ẹ̀ni dẹ̀ sọ pé níwọ̀n ìgbà tó ti nínú dídì sí ohun rere kan, inú rere máa jìnnà sí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n tó gbé mi àti ẹ ṣépè lọ́sàn-án lóru, èpè yẹn máa padà lọ pa wọ́n ni. Sọ pé orí elépèlè lọ. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kí ibi ìṣẹ̀lẹ̀ sí mi àti ẹ, ibi yẹn máa padà lọ jẹ́ tiwọn. Ó lẹ́ni tó bá gbẹ́ kòtò ló máa jì sí. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni bẹ́ni tó bá já ọgbà tútù, ejò máa bù ṣán. Ejò Ọlọ́run máa bu àwọn ọ̀tá ẹ̀mí àti ẹ ṣán lákòókò yìí. Gbogbo ohun tó ti parí nínú ìmùlẹ̀ òkùnkùn lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ayé ẹ, ó máa lọ dídà lé wọn lórí mi. Ọmọ ènìyàn, kí ló ṣe yín gan tẹ́ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Aráyé ẹ̀yin wá yí padà o, ẹ jẹ́ ká gbọ́ t'Olúwa. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o. Rere ló pé àfi ká máa hùwà rere. Ọmọ aráyé ẹ ṣeré o. Àníṣe ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o. Ìwọ tó ń ṣèkà tó ń bò mí jáwọ́. Bẹ́ẹ̀ ni olórin kan ní orí inú rẹ o, ó rọ́kọ rẹ, ó rójú rẹ o, ó ń rí ọ. Olójú kárí ayé ọba mi Èdùmàrè, ọba lèwí lè ṣe lọ́ba mímọ́. Àtẹrẹrẹ kárí ayé ọba mi Èdùmàrè, ọba mọ̀nímọ̀lá. Ọlọ́run rójú ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí ẹ bó ṣe ń ṣe bí. Ọlọ́run rí ọ, ó wò ọ níbi gbogbo. Ìwọ tó ta fàsókè tó yí dòbrí, ó wò ọ bí o ti ń ṣe ìka apanímáyọ̀dà. Bàbá rí ọ. Ọlọ́run mọ nọ́mbà lé ẹ. Tó bá jẹ́ jáwọ́ nù iṣẹ́ bí yẹn wò, ìjájọ́ ti dé tán sórí ẹ. Bẹ́ẹ̀ ni èyí tó sàn jù ni pé kó jáwọ́, èyí tó pè ẹ́ jù ni pé kó yọwọ́ nínú ìwà ìkà, kó bẹ̀rẹ̀ sí ní ṣe rere látòní lọ. Bó sì ti ń ronú tó pìwàdà, Ọlọ́run yóò bùkún fún èmi àti ẹ lórúkọ Jésù. Àmín.